Orúkọ mi ni Stephen Olúwarótìmí ọmọ Yàyà Bàbá ní ìlú Ìdọ̀bà ní Ìlérè District ní Ìfẹ́lódùn Local Government ti Kwara State. Wọ́n bí ìyá mi ní ilé Ẹlẹ́mọ̀ṣọ́ ní Òbìn Ayétòrò ní Ìlérè District bákan náà. Mo fẹ́ kẹ́ gbọ́ oríkì ìdílé ìyá mi. Ìyá mi Elizabeth Wúràọlá Adénígbò Owùọ́ Àtúnkẹ́, Ògbénísọlọ̀ ọmọ aníwọ mọ́ṣẹ́, ọmọ aníwọ mọ́lòógùnkà, ọmọ amú-ìwọ ṣe ìgbáṣẹ́ aṣọ, ọmọ àbá ìdọ̀rọ̀, ọmọ aníjìnwìn létí aṣọ, ọ̀nà méje làátí níwọ ládẹ́, bá a níwọ lógùdúgbé, aníwọ lóbòtòrò, aníwọ ní súnsún, aníwọ ní mọ́sùnmọ́sùn, aníwọ ní dùgbòlàká inú àkálàká wó sí. Àwa la mú ìwọ pẹ̀dá ìlàṣà, àwọn ọmọ òròlódò méjì mómi wọ gbóná, omi wọ gbóná ta ìgbóná tán ọlọ́jọ́ ń kápò, bó bá lọ tán taníká bomi wọ jó lára. Ògbé ará Ìwú Olú ọmọ ará Kágbólúyan, Òyílẹ̀gbẹ́ ọmọ Alọ́mọ̀kú, ọmọ ẹlẹ́yẹlé aró, abẹ́yẹlé baba ń kù bí òjò. Ògbé gbà mí orí mi ò gbá kótó, ògbé gbà mí orí mi ò gbá kòkò. Ó sù mí bìrìkì tí ó lọ gbé mi bọnú àgbo, orí àgbo ò gbà mí, orí ọ̀sán yìí ló gbé mi lé. Ọmọ orí ọmọ àjàlámọ̀, ọmọ atájàlámọ̀, ọmọ atórí olórí mọ, orí lamọ̀ tí ń dádé owó, àjà lámọ̀ tí ń dádé ìlẹ̀kẹ̀, orí lamọ̀ tí ń dádé idẹ. Ògbé má fi dìndìnì kàn mí jẹ́ kí n kú tìka lára mi. Ọmọ onímí tó máa ń dára lórí àtàn, imí rèé àbọ́lẹ̀lẹ̀, ọ̀rẹ̀lẹ̀ rèé àbímí.